se sorere atete ko se sa le shuti mu dese gbogbo gita loru ko ba mi la o pada atu eso to koro biwa irupe ese o irupe ese irupe ese ki se sorere se sorere atete ko se sa le shuti mu dese gbogbo gita loru ko ba mi la o pada atu eso to koro biwa irupe ese o ibare aye o ishota olorun mi olorun feran elese okorira ese iwa bi olorun se bo lo se pataki o irupe ese irupe ese ki se sore se sore atete ko se sa le shuti mu dese gbogbo gita olorun ko ba mi la o pada atu eso to koro biwa irupe ese o emi lo n dari o ara ko ma lere kankan sa jẹ ki akete jala ile iri bibeli lo sọ bẹẹ ye jẹsẹ bi ẹni jẹsu ko ma ba parun o dokun si ẹsẹ jẹ alaye sọrọ ọlọrun o jare ṣùgbọn irúgbìn ẹsẹ kì í ṣe sọrẹrẹ àtètè kọ ṣe sá lè ṣú ti mú dẹṣẹ gbogbo gita lọrun kò bá mi láwọn padà fàtú èso tó kọrọ bí wọn. Ẹsẹ̀ àfojúdá àfọkàndá gidi ọkàn ẹsẹ̀ ni ẹsẹ̀ ń jẹ́ àwọn ìlọ́ṣà tó ṣe o. Kí la fẹ́ ṣe fún Jaiye báyìí? Bó ṣe ń ṣubú bẹ́ẹ̀ ni ń dìde. Èmi máa ń bá ṣe fún Jaiye. Ẹ wo pásítọ̀, mi ò ṣe eléyìí o, ẹ lè wá pa mí. Ẹlẹ́kẹrin, kí ló dé? Ṣé mo fẹ́ kú ni? Kí ló dé? Mi ò ṣe. Péjú, orúkọ Ọlọ́run fi bẹ́ẹ̀, orúkọ Ọlọ́run tí mò ń pè tí mò ń sìn ló fi bẹ́ẹ̀. Ẹ má forúkọ Ọlọ́run bẹ̀ mí, ẹ̀yin ò lo torúkọ Ọlọ́run all this while. Ìfẹ́ tó wà láàrin wa, ó ṣàmọ̀ pé pásítọ̀ ni. Ẹ̀yin ò mọ̀ pé pásítọ̀ ni yín, gbogbo ìgbà tẹ̀ ń ṣe nǹkan tẹ̀ ń ṣe. Ṣùgbọ́n a rántí pé pásítọ̀ ni yín. Gbogbo pọ́sí mo sọ yẹn, nǹkan tí mo dẹ̀ máa ṣe mo sọ yẹn. Mi ò ṣe ẹlẹ́kẹrin, ṣe fẹ́ pa mí ni? Ẹ fẹ́ pa mí ni? Ẹ má pa mí fáwọn òbí mi, kí ló dé? Pásítọ̀ Jaiye ṣòro gbọ́ o. Àwọn ìyàwó máa sọ pé pásítọ̀ tó fún un máa kọ́ nílò pé jù máa ṣe èmi àti yín kọ́ tó ti ṣe tẹ́lẹ̀ ẹ̀rọ sì kò tó ṣe ẹ́ ẹsẹ̀ tó mọ̀ sí mo ní tó má dé sọ pé o fẹ́ gbà máa mọ̀ títí láyé sórí mo promise pé mo máa surprise ẹ dis time around pàdé ẹjọ́ ìmí bá jẹ́. Leave that your surprise. Mi ò fẹ́ surprise kankan, ìyẹn ni mo ṣe fẹ́ kú torí surprise. Ó dáa má bínú. Mo fẹ́ sọ pé mo promise ẹ ní salary ní oṣù méjì. Ẹ ṣe bàbá olówó. Péjú. Mo bínú náà o, àṣorí o ní láti ṣe mo sọ ṣo. Ok, mo gbà file. Fine. Ẹ̀bùn tí nǹkan tí mo kàn ń wò ni pé tó bá ti wà file ṣo ṣàmù pé ìgbéyàwó tó fẹ́ ṣe ti sọ. Ẹ̀bùn tó fẹ́ bíi ẹ̀skátà ìgbéyàwó tó fẹ́ ṣe. It's going to be a disgrace for you. Bá tiẹ̀ ní kó file since tó fẹ́ bímọ fún mi ni bá ní kó file torí tiẹ̀. Torí pé mo fẹ́ràn ẹ̀ máa bẹ́tà kò ṣe. Tí bá wá tiẹ̀ ní kó file kó gbé fọ́kọ ẹ̀, àwọn ìgbìmọ̀ church máa gbìmọ̀ gbéyàwó máa discover and that will also be a disgrace for you. If you're happy and you know, clap your hands. If you're happy and you know, clap your hands.
happy and you know, and you really want to show that you are happy and you know, clap your hands! God bless you. Amen. Now, Fumbo Boom, continue on to Shela and you are Latia and all Titi Dioli. Move a care, hallelujah, beg a Latin fear, me more or so long. Oh, yeah. Hallelujah! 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 Amen! Amen! Oh, yeah, cookie! Now, at the one, we can go on, dear Catamar. Latin, I'm going to show the power in Kuala. Àwọn ohun ara ti ń ba ohun ẹ̀mí jẹ́. Àwọn nǹkan ti ara tó máa ń ba nǹkan ti ẹ̀mí jẹ́. Èèyàn lè wà kó mú àdúrà gbà dáadáa. Kó lè gbàdúrà láti àárọ̀ sílẹ̀ tí ohun ara bá ṣe ń jọba nú ayé ẹ̀. Àdúrà ò lè. Èèyàn lè wà kó lè gbàdúrà láàárọ̀ àti alẹ́. Kó lè gbàdúrà ní gbogbo ìgbà tí ohun ara bá ń jọba nú ayé ẹ̀. Ohun fi gbogbo àkókò ẹ̀ ṣòfò ni. Láti fi ìdí ẹ̀ múlẹ̀, ẹni tó bá rí Galatia 5:19 kó kà á. Ǹjẹ́? Yes, ǹjẹ́? Àwọn iṣẹ́ ti ara fara. Àwọn iṣẹ́ ti ara fi ara rọ̀. Kí ṣe ìwọ̀nyí? Àwọn ìwọ̀nyí. Pansága. Abèrè. Ìwà èrí. Yes! Ìwà èrí. Fine! Ṣẹ̀rí, pansága, àgbèrè. Ọlọ́run àti wàyọ. Torí àwọn ọ̀dọ́ ògbò yìí, àwọn ọ̀dọ́ àsìkò nínú ìjọ ọlọ́run, wọ́n ti yà kọ́ sọ́nà ọ̀dọ́. Ṣẹ̀rí àwọn ọ̀dọ́ tẹ̀ kò yẹn, wọ́n ti yà kọ́ sí ọlọ́run. Ṣùgbọ́n ìwà èrí la gbọ́dọ̀ mójútó. Ìwà èrí. Ó jẹ́ nǹkan tí inú ọlọ́run kì í dùn sí. A gbúdọ̀ mójútó kà síwájú sí. Wọ́bíà. Wọ́bíà! Ha! Kéèyàn lọ ní ìnáwó kó wá máa fi ọmọ méjèèjì jẹ wọ́n bí ẹ tí òwò jẹ rí. Kò dá. Kò dá. Nǹkan tijú ni. Kò dá. Ẹnikẹ́ni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò dáwọ́ dúró. Ọlọ́run ò fẹ́. Wọ́bíà! Ọlọ́run ò fẹ́. Yes! Ìbọ̀rìṣà, ṣẹ̀rí, ìbọ̀rìṣà, ó jẹ́ kókó tó tóbi níwájú ọlọ́run. Tó gbélé tá a ti sọ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ tàbí ẹ̀. Pansága ni o, àgbèrè ni o, wọ̀bíà ni o, ìwà èrí ni o, ẹ gbàgbé ẹ̀. Ìbọ̀rìṣà gan ni kókó. Ọlọ́run ò fẹ́ ìbọ̀rìṣà. A ní kà jù bẹ́yẹn lọ. Ṣẹ̀rí. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá jẹ́ náà àgbègbè. Mo mọ̀ pé ọmọlúàbí ni gbogbo yín pátápátá. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá jẹ́ náà àgbègbè. Mi ò ní sọ ju bẹ́yìn lọ. Ọlọ́run á fi òye ọ̀rọ̀ rẹ̀ á fi yé yín. Òye ọ̀rọ̀ náà ọlọ́run á fi yé yín. Bẹ́ẹ̀ ni òye ọkọ̀ Jésù. Ẹ má gbàgbé àwọn ìfilọ̀ gbogbo tá a ti gbọ́. Àwọn tó fẹ́ ṣe ìyàwó tó fẹ́ ṣe ìgbéyàwó ní church káwọn náà má gbàgbé láti rí àwọn ìgbìmọ̀ ìgbéyàwó lọ́la kí ọlọ́run rọ̀ wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo fẹ́ gba àdúrà pàtàkì fún yín. Ẹ díjú. God of heaven will bless you. Amen. Kí Olúwa kí ó ṣàánú fún yín. Ọwọ́ yẹn kọ̀kẹ́. Ẹ máa ṣoríire. Èmi tí mo jẹ́ pásítọ̀ yín náà, Ọlọ́run á lò yín fún mi. Mo kí gbogbo wa ku ìpàdé òní. Mo sì gbàdúrà pé tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láwùsùn máa ṣe. Mo rò pé ẹ ti fún wọn ní èsì rìsọ́ọ̀tì kìnìún. Mo ti fún Deborah. Mo ti fún ẹ náà. Mo dẹ̀ mọ̀ pé ìwà àtọ́kù ẹ ti máa rí nǹkan tó máa gbé. Even though ẹ̀yin gan mọ̀. Ẹ wo oyún oṣù méjì nínú Deborah. Ẹ wo wọn náà ti rí owó tí mo ti fi lé wọn lọ́wọ́.
o ma se eyin medeji papa julo iwo martin odijo mo alaba ati bibora eyin meji ti eyin meji si lo esi lo esi fun eyin esi je osise ninu jolo o ma se se bi awon mejeji amo wi ipo ti won wa ninu ijo yi Martins se bi kono aso de school teachers ni de brother re to kono awon omo egbe akorin ni ki won to wuru iwa doju ti ni soda a doju ti ni lawon mo pelu oro olorun ogidi te n gbo ninu ijo yi pastor wa n fi owo ko fi eke bo iro loju ninu ijo yi rara e de fi ti yin gbo eh pelu ojuse te mejeji tun nse ehun kini o nje ibanjo okan fun mi iwo debora iwo martin e de sumo ipo ti awon obi dimu ninu ijo yi ehun ko si repete o awon mejeji na ti mo nkan to kan won ti mo nkan to kan e dala won nkan ti gbogbo igbimo ko npe ti a conclude de e so ki won gbo we eyin mejeji te je osise ninu ijo tijo na de ti mi plan fun wedding te fe se abi o ti ne plan ti church ni fun yin but eyin e wo te lodon wo e duro kini example gidi ta mo youth yoku to fe ri lara yin ko si eyin ta wo gege bi amuyan gan ninu ijo yi e wo te so ara yara yin da awa igbimo igbeyawo ninu ijo yi ati conclude e mejeji e ma wa under suspension fun odidi odun kan and e ma je ki n tan yin gbogbo service pata la gbodo ma ri yin e o de gbodo joku siwaju ijo ke ma joku leyin ijo n to wu yin na le sa se yin abi o da be o da be eliya je o je akokun fun awon ti won to fe wu wa joku ti mai ma and ah ni ke ma si wedding yin ni date te fix eni si but e ma expect pastor church kan papa ma wa then workers wa ni bi bai won ni attend and omo ojo wa kan kan ta ba ri ko wa o ma ni iya ta ma fi je ninu ojo wa to ba di service ni Sunday e ma gbe to seku tori iwe ni mo fi ye wa ninu iwe Timothy kini ori karun ese ogun ko ni ba eni to se wi niwaju gbogbo eniyan ki awon to ku kan le beru to ba di Sunday a ma so yoku so that's our conclusion a je wi pe eyin mejeji e ma je eko fun awon odo to ku ko si atobi ma se ba niwaju Olorun be ni ko si eni to koja abu afeni to ba be la be kama ji na pẹlu ẹ ta conclude si na ni ni ẹ jẹ ka pe ko ba ti sọde amapa ni church let us pray baba wa ti ọlọrun wa ọdun ko yi da lọpọlọpọ fun ama ẹsẹ irúgbìn ẹsẹ kì í ṣe sorere àtètè kan ṣe sá lẹṣu ti mú dẹṣẹ gbogbo di tọlọrun kò bá di láwọn padà wá tó èso tó kọrọ bí wọn irúgbìn ẹsẹ ọrọ wà ní yọ irúgbìn ẹsẹ kì í ṣe sorere ṣe sorere. Ọmọ ẹyin ìbájọ ni àbáyé. Ṣé sharing tẹ fi ń ṣe nìyá rẹ? Gbogbo ayé náà ti máa ń bí léèrè pé kí lè ṣe nínú yàrá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ṣíà ṣe rí ṣíàrìn nínú sí ẹbí tó yọrí sí adójútì nínú ẹ̀yìn méjèèjì. Ìgbéyàwó ti wọ òrí báyìí. Bàbá àti mi ò máa fà kò máa mú mi lórí lọ́rùn káàkiri. White wedding la ṣe for your information. Wọ́n ṣe tẹ́sì fáwa náà nígbà yìí. Bọ̀tò òkè tí òògùn bá wa lọ́wọ́. I understand there, she will be, but still, ah, do duty our parents were, and do duty were. Leave me as a deacon in the church. Mommy is here, prayer team leader. Mommy is here, prayer team leader. She has a good man, Dura, Ben. I don't want Dura to fool you, Louis Tiena, no sense.
I be to an apple. I'm about share, I like your man, but we, I know what can be done. No, don't dare, she will bring you to me for the day. But if you make a while, I can come as a little week, I can bring you to her. And for your information, I'm going to accuse him for getting a bachelor medical report to confirm what he is equal to you for her now. You are still in touch, but she will wait. Even to buy a very entity down for me to raise a good hour. Martins, let you do it to work. At the door. The Apollo, but all my man, what is a man, did you man, we are at a moment, be a little bigger, and she will share. It is sharing. This is your sharing. Let you keep your mouth shut. I do it to me. Today, Dominican marriage committee members saying, oh, local, I'm going to work. One move with the trend of the developments in the community, in the world generally. Things have changed so many things. Not the Yako. That marriage committee, I'm a visitor, I'm at the church council. Something must be done about it. I got what to get me, you know, what to reduce here, don't follow me, shake away. I did it to watch it for you. So stubborn every time. Indiana Boma shall send me mutin go tele. Do something about it. I might change our committee members in so that I want to work for rent in one bed. By the way, I am not worried, I will see the pastor. Who go tell me I'm a committee, yes, so. Pastor now override it. For any positive response. Anyway, to buy the water pool. I'm a daddy mamura. I don't know, I want to know, I want to. Yes, but we look you can bear on me. Otherwise, we'll be a little bit. Never worry. We'll go to my decision. About daily goes off on that year. You will need to cut your career. Oh, come on, I should not so. Appreciate your watching. But I want to buy a current place in the marriage committee. I can assure you, come on, this one. Anyway, what? But you will go today in the morning. But I did not share to my test. What do you do? You will be a shaky, you will be a shaky, she so that I take what she shall. They shoot him with their share. I'm going to go to the house. Ise n lo lori e mo le ma wo ha oju ogodo ti ru mi ni gbogbo pata olorun ti fun wa lori ofi ati sani ni ojo oju ile ti wa e wa ma wo emi ati pastor jaye a ma bi ta fi pamọ si eyin ati pastor o la mo kankan ti owo wa jo ko wo ti mo si mo pe pastor jaye ni pastor ti ni ṣugbọn daddy Daddy, Mumbo. And only be ten yard, the pastor, so sick. Bed. Kinney, bow and lamb. Tony, thanks to one, it be bony yard. Ah. Then, no joke, but there were yes, it would. Ah. Rabbi, dear Gora, oh, very less so. And you live, you live. Tanoko, if you do, Tanda, man. Tanya, was it? Ege je pastor no o si lo lori gbogbo wa ninu ijo ilu ba ben ni to ba wi la begi a fe nje ba ko lu ben mi o ni gboran si pastor le fano mi ti ye be en ba si ti le tori ijudi o ye to suna fun mi ya fano mi ti ye emi ti mo so ro ma ti mo so gbe re ga yi what do you do? You sit down and shoot. And you do it. All of this.
a wiwiwi elegbo a fofofo elegba e sa ataku won le ele ni se pe yawo fo ma temi e fe doju ti ni chief se me no ma won fi to wa mi church wa awon fi ijo yi ko ye ko sajuji si ni pe ofin ofin be asa na si wa ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ bófin ti ń bẹ lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ làwọn àṣírí kan náà ń bẹ lọ́dọ̀ tí yín. Òun náà ni mo tún sọ fún yín láti ilé tí mo ń ṣàlàyé fún yín. Ìgbà tí mo rí pára mi ò yá mi ni mo lọ sọ́dọ̀ dókítà. Nǹkan tí dókítà dẹ̀ sọ náà ni wọ́n ní mo ti lóyún. Ẹ̀yin ni mo dẹ̀ lóyún fún o pásítọ̀ ṣé mo gbọ́kọ̀ mi ò sí nílé ẹ̀yin ni mo lóyún fún o. Ó ṣe kí ni? O lóyún? Kò yẹ kó o lóyún náà o. Kò ṣe bébí. Báwo ló ṣe máa lóyún? Pásítọ̀. Ẹ ṣe máa ní kò yẹ kí n lóyún. Ṣé bí mo wọ́n nìyí gbà yín? Ṣé ni mò ń sọ fún yín? Ṣé ní kí n fọkàn balẹ̀ pé kò sí problem? Wàhálà ló délé ẹ̀tàn sí iye ní kò yẹ kí n lóyún. Oh God. Wọ́n tó ń ṣe bébí náà. Ṣé o wà lè lo oògùn? Oògùn wo ni mo fẹ́ lò? Anyway, ìyẹn náà ń ṣe nǹkan tí ó kọjá agbára lọ. Fẹ́ kó relax. Don't be afraid. Wàṣẹ. Oyún mélòó ló ti ṣẹ fún mi? O ti ṣẹ ju oyún márùn-ún. Apàyàn ni yín. Apàyàn ni kí ni? Ẹ wo mi ò lè ṣẹ́ orí mi ò fẹ́ kú. Má di àṣẹ bí last time tó ṣẹ́ mẹ́jọ ṣẹ́ yẹn mo ṣètò ẹ̀. Mi ò lè ṣẹ́ yín mi ò lè fẹ́ mi ní sínú ewu mọ́. O lè ṣẹ́ yín. Mi ò ṣẹ́ o. Apàyàn ni kí ni jàre? Pastor, mo ti wọnú ilé. Elda, ẹ̀rasa. Ẹ ní kí n wá rí yín. No, ìgbà tẹ́ ń sọ̀kan láti orí staircase lẹ sọ fún pé kí n wá pàdé yín lé. Ìgbà tí mò ń bọ̀, mo rí gate man yín tó ń ra nǹkan nídìí opposite side. Wọ́n á bèrè pé dáàdì nǹkan ni wọ́n wà nílé. So ìgbà tẹ́mi ń bọ̀ mo gba ẹ̀gbẹ́ lọ́ọ̀ mo lọ sí private living room pé bóyá ìbẹ̀lẹ̀ wà. Ìgbà tí mi ò rí yín ni mo wá wá sí general living room. Kódà mo ti tún fẹ́ máa lọ sọ́dọ̀ security. Ẹ wá gbọ́ ọtí à ń sọ ẹbí mo pa wà. Èmi tí ẹ ti fẹ́ máa lọ ni mo kàn á gbọ́ movement bí mo gbọ́ bí gbàdúgbé ẹ̀ ń pray or something. Torí ẹ̀ mo ṣe fún wáyà. Actually, I'm praying. God of heaven, bless you. Amen. Owo yin a ko oke. Amen. Owo yin o ni ko isale awo. Amen. Be ni kori. Ami. O ti ri be. Ami. Orukọ Jesu Kristi Oluwa wa. Ami. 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 Fire. On a 5 o'clock. Five. Yes, God bless you. My sister. Order. Eshe pastor. Ṣé Elder ò ti gbọ́ nǹkan tá à ń sọ báyìí? Ọlọ́run ni bayé ti yín náà jẹ́ ẹ́.
chief. But you join us up with a bottom back. Eh? Kill a viking. Lan, you don't do for me. Ah. I'm out of now for washing. You want? A lot here no. How about it, Melody? Ye wa so fun tete pe awon igbimo te kojo ko ma bo se ba so ye wo se pe yawo fun ma ti ni e ma doju ti mi o e fa so mi le leya oni eye lawujo be ba ti wa ta ku bi pe ni gbo e ko ti tabi sugba nbe a je wi pe o be ta si ti le fi ju gbogbo ile ni ogbo o. Bon, bah, si tu vois, je vais te dire aussi. Tu auras ce fond, tu as ce qui est bien. Tu le vois, le vois. Tu le vois, si tu te cas. Évidemment. Amen. Il roule, échec. Il roule, échec qui se sonnerait. Ori ketala ese kerin o je ko yi wa bi pe ki igbeyawo ku lola laarin gbogbo eniyan oni ki akete ko si je alai leere ni won igba ti won ti gbe gbese ti won gbe yen so awa na ti pinu loka ya wa bi pe ka gbese jojo igbeyawo won so ka ma se fun won ninu je wedding ni wo o na ni awu ni o pe ni tun wa ta tun joko so laye pelu ipo mi ninu joyi. Et fait du jimmy. Ah, elle sort un peu qui boit à Wolola. Qui boit à Wolola? Ah, qui roule là où elle a tout fait nous, Joe? Nous battons en governors, Bawa, ministers, people from Germany, from USA. Mais nous, pour moi, pour moi. Ah, elle fait du jimmy. Elle fait qu'il gagne, et pour moi, nous, Joe, écoutez, elle gagne, elle gagne. Elle a bien pas ça. Ah, qui est bon, Dolly. Qui pour vous, gagne, internement. Ipo wo lewa to tobi jọrọ Ọlọrun lo. Ipo wo lewa to tobi ju ofin Ọlọrun lo. Egbo dada. Bibili wi pe enikeni to ba bu ese re mole, oni ko ni se rere. Ah ah. Ah mo ti ma. Egbo ni o temi. Ah ah. Ah ifo wa so wa pele mi lori ni. Ko le jo. Ah ah. Kini ka ti wi e wa fi mi gegun e gbe mi se pe. Ah. Mo ni wa so pele kan na. So to. Ngba te ni wa si Bible study. C'est mon fils qui a bien l'honneur de son bébé. Et wa gbo dada. C'est lui qui a fait ça. Il a sauvé que moi, c'est où? Souvent, qui s'est mis au touch, il est massé. Et de bon dada. Aussi que quand on a un pasteur, soit tout ma wassibé. Bon bois, on a workers, papa ta. Bon bois, on a aussi chéri nous, joy. À toi, ma joy. Aussi, elle est quelqu'un. Toi, ma débit, il y a un boulot. Qu'est-ce que c'est nous, touch, il est ici? Qu'est-ce que c'est? Efagile o ti tojo oburu ke be na ni pastor oburu it's all right sherry gbogbo nkan te so lemi na so but lori oro to wa nle Pastor, I'm going to go to the house. I'm
share mole ki yo sere ah bodo ba won lowo si ele a ti ti conclude lori issue eleyi bo ati mi ro pa tun todo pada seyin abi pastor duro yes sir pastor agba ni ojo ah os awon ko mo se but mi ro pe decision pastor duro lele it's all right it's all right. Okay. What's the query here for? Madam Bill. Damn shit.
mi keep where ma wa gba lowo e keep aware o yen to ba do la ma ko wa sile ma ba ko. Thank you very much. It's okay sir. Oh shit. It's all right there. Good sir. Yeah. Yes sir. Dear, I want to ruin your son. Let me come send our little boss in the latter. But you go keep it. You are not a man of Balloway. Of course, I shall run. Shall you keep me? No problem, I don't want to know. Sorry, o fe ko ba mi ni o yan ko mo pe ile ni ma wa iyawo mi na devun ah sorry sir binu mi se dun lo je kin sa ni pe yin be bi pe iya yi ti bimo ah sorry na fe ko ba mi se o je ka se o ba ipale mo ni mi ya ma pe ore mi pastor Ade it's okay o ma o se so mo ni o ni mi sir and o fe ko ba mi se gbogbo eto yen dada ajo o dun ojo e to wa dola e mi naa ma wa ọpọlọ fún ìyàwó mi fi mi ní sọjọ lọsẹ kan ní fàdé ìgbàdọ ìmọ ní láti fara mọ ìyàwó ti bí náà ìdá bẹ gbogbo eto náà la máa ṣe ọlọrun á dẹ gba gbogbo ogun. Let's go get our only two things for you. You will be a chef. You will be a chef. You say so. At the tip of the shop, the shooting will be a chef. Don't forget to look over here. Now, part of the heart. The shop will be a chef. You will be a chef. You will be a chef. You say so. At the tip of the shop, the shooting will be a chef. You know, preparation is switching shape around there. Thank you. Ọ̀rọ̀ pẹ̀ṣọ́ balance ẹ̀ lọ. Tọ́rọ̀ ni àwọn. Just 2 weeks to the wedding. Kò tí sí nǹkan pẹ̀lú sọ̀rọ̀ sọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn ọkọ̀ marriage committee láti church. Wọ́n dẹ̀ ṣe ní sísì bá mi ṣe ń jọ́jú ẹ̀. Ibi wọn ní mẹ́ta lọ kò ní wá. Kí wá lẹ̀ ṣe sí kò yẹ kó ló báyìí náà dájú. Yẹ kẹ́ lè mọ̀ kẹ́ yẹ kẹ́ lè wá nǹkan ṣe sí. Martins, wọ́n máa pẹ́ mi ló máa jọ. Èmi ló jọ anyway, don't worry. Máa lọ sí ìyàrá ẹ̀. Wedding yẹn máa hold. Mo máa gbé ní for everything you said. Wedding yẹn máa take place. Kò sẹ́ni tó lè change yẹn. Kò sẹ́ni tó lè change yẹn tó lọ. Ọmọ fún ẹ. Hello. Yeah, pastor. Yes. No. Don't cheat me. I'm not interested in that. Pastor, listen and listen good. Wedding or mommy, how far? Oh, mommy, how far? What is it now? Ah. What you? Me ready at it, but any other explanation? A marriage committee. What's my business with marriage committee? You have the final say. To buy them a phone, the final say, no problem. Oh, the overrule. I have no problem, guy. Don't try to beg me. No. You, she baby. I, Shifa Bodori. A deacon in the church who suffer me with a marriage or mommy will take place. Oh, mommy, if party, I want to say, we church. No problem. Come. Jacka Fisile by you. Kí obìnrin tàtọ̀rìn kọ́kùnrin tàtọ̀rìn kájú ẹni tó máa lóni lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. For your information, one out of many ni mo release wọn o. Lára àwọn secrets tó wà lọ́wọ́ mi nípa ẹ̀ àwọn atrocities tó ti commit. I can assure you by the time tá a bá parí
wa gba pe ko je pastor she fa bodun re lo so go and meet it bere lo wa won to ti wa ni be saju e iwo ah no argument no I'm not interested wo bye bye nonsense ba so ji mo wi fun oni baba olohun igbo mo so fun oni kokon olohun igba mo ni orisa agbo so fun mi wipe ogborun inu ile re logbo si ti run balosa la han mi in to fe wi fun mi ni wipe ko ti yo na ko ye mi a le ye mi ki n tun ma wa to sare kakiri oda to ba wa ri be ti o ba wa yi o won wa la ti o yi o kedere bayi e la ro wa baba fe mo loju arina be ja nla ba so lomi arisale omi bi konko nla ba so lodo arisale odo Just relax yourself. Relax. What's the problem? All right. Pastor, so say one soji. Eyin oni pon ati yawo soji. Le ja ru lo npo bayi tin do mi le wa ru. Han ni eja tin do mi ru o. Wa gbo o. Balosa. Ti o ba wa mu paito abi kin lo ti pe hun. Wa si di o sa gbo. Ko wa fenu gbe obi orisa. On buruku omo ja lo buruku ninu idile yin ni o. Ah! Ha! Be ni o buruku omo ja lo buruku. Balosa gba mi. Ah! Tete. Eh? Tori kankan bayi lewu ina jo mo. Balosa o se. Ko ri po mu wa. Mo ti gbo. Si di osa. Mo ti gbo Balosa. Mo ti gbo. Ko wa fenu ara e. Mo ti gbo. Yo dam. Ah! Mo si awaso sadeke. Tí yóò rí sàgbó báyìí bínú tán
ti o le sago ba binu ta olu soji yo mo kara le yo mo kara oko to ba wa gbura ni di o le sago yo si je ti o dun mi po that never e ma re ti mi logo because mi o le si jesu ki to wa si mamoni lai lai e se me mati o ti di christian e to wa le ti ka wa fori balẹ fori sago ko le se se o sori dad to n pe ni se do mi ni bi mi christian ni le o iwa ati yawo e mamoni kini an pe mamoni kini an pe mamoni o je se toro fun olusoji to ba kuna to ba wa soko ko wa bura di o disa iwa ati yawo atama re o le popo ju mi mi kini mo so be fun o le popo ju mi le ko so fun never mi o le wa e je duro bi fi wo mu to e gbo wo mu to aye emi fun ra mi kini je loko mi ti wo ni lo kini ma je ti wo ni o tun wa ni wa gbogbo se mo lo wo mo ni mo abi mo ko de yi emi ko lo ba wi e te mi sa ma ni pe sa so fun pastor re ko wa jonji orisa bi o jonji orisa wo a fenu fera bayi bi abebe mi kini mo so fun yin Ibare aye o isota olorun mi olorun feran elese okorira ese iwa bi olorun se bo nlo se pataki o irupe ese ki se sore se sore atete kon se sa le shuti mu de se se pe ti pe ki tolorun ko ba mi la o pada atu isoto koro bi wa irupe ese o emi lo ndari o ara ko ma lere kankan sa je ki akete jala ile ri bi be le lo so be ye je se bi emi je su ko ma ba ha paru doku se ye se je ala yen so ran olorun o jare irupe ese irupe ese ki se so re lai lai o atete kon se sa le tiri le shuti mu de se gbogbo ki tolorun ko ba olorun o pada atu eso to koro bi wo ese ha fojo da afokan da gidi okan ese ni ese nje awe lo so tun se o eni to ba tin je ba ye se o je ha o dada ni koku o ti aye se o ku o dada ni irupe ese ki se so rere soba atete kon se sa le shuti mu de se